voices to be heard. Stick to the frequency that amplifies these voices, stories and reports that make the difference. This is Akojopo News, 88.7 FM. This is Kunle Amzat Studio, Akojopo 88.7 FM. Welcome to News Around the World. A very good evening to you and you're welcome to News Around the World on the most listened to radio station Akojopo 88.7 FM Ibadan. I am Wuraola Yusuf. The headlines. Federal government eyes a $30 billion investment through raw materials information system. Oyo government rescues a poly student after inhaling gaseous substance. Hamas postpones the next hostage release, claiming Israel has broken terms of ceasefire deal. Carlo Ancelotti predicted Real Madrid, Manchester City will mean the Champions League title. And now the details. The federal government has launched the Nigeria Raw Materials Management Information System, a digital platform designed to enhance industrialization, attract investment, and optimize the country's raw material resources. The initiative, spearheaded by the Raw Materials Research and Development Council, is expected to bring in $30 billion in investment over the next decade through efficient resource management. Speaking at the launch in Abuja today, the Minister of Innovation, Science and Technology, Chief Uche Naji, emphasized the potential of the system to transform Nigeria's economic landscape. Chief Naji also highlighted how the lack of comprehensive data on raw material reserves, quality, and locations has hindered industrial growth, leading to high import dependence and reduced investor confidence. The Oyo State government is set to benefit from a partnership with the United Kingdom Agri-Tech Center in the area of boosting agriculture and livestock production with science and other technology-based solutions. This is as the center is set to build an agri-tech hub inside one of the state's agribusiness industrial hubs, which will help revolutionize agriculture in the state and provide practitioners with resources and opportunities in technological innovations in agriculture's practice. The executive advisor to Oyo State Governor on agribusiness, Dr. Debo Akonde, made this known during a visit of the United Kingdom delegation to the Governor of Oyo State, Engineer Seyi Makinde, in Ibadan. Dr. Akonde further explained that the construction of the Agri-Tech Center is a funded project that is going to benefit the state. About 10 students of the Polytechnic of Ibadan are now receiving treatment in government hospitals after they inhaled poisonous gas and collapsed today. Eyewitness accounts reveal that the affected students, who were from the Science Laboratory and Technology Department, were seated in their lecture hall when a fight reportedly broke out between two students, and while others attempted to intervene, an unknown choking substance was released into the air, allegedly sprayed by one of the students, and led to several students collapsing, and some went unconscious. The Oyo State government, upon receiving reports of the incident, the Honorable Commissioner for Health, Dr. Oluwaseremi Ajetomobi, led an immediate emergency response. Dr. Ajetomobi urged the management of the Polytechnic Ibadan to investigate the incident thoroughly and ensure that those responsible are identified and brought to justice. Director of Ibadan Polytechnic, Dr. Taiwo, appreciated the prompt response of the state government to the emergency situation and pledged to fish out the perpetrators of the act. Proper maintenance of water tanks is vital for ensuring safe and clean water storage. However, neglect and lack of upkeep can lead to contamination, structural weaknesses, and other safety risks. In this special report, Akojopo FM News correspondent Bowale Akinbode examines the importance of water tank maintenance, the challenges faced by tank owners,
and the consequences of neglecting this critical aspect of water safety. Water is a fundamental necessity for every household. As more and more people turn to water storage tanks to meet their water storage needs, it becomes imperative to understand the importance of regular maintenance. According to the World Health Organization, access to safe drinking water is a fundamental human right. The WHO recommends that water tanks be designed and constructed to ensure safety, durability and hygiene. In an interview with Agidigbo FM, a water tank sub-manufacturer and supplier, Mr. Oswita Odume, mentioned common mistakes people make when maintaining their water tanks and the consequences of neglecting water tank maintenance. You can use water installed in tank for agricultural purposes because of there's no irrigation anyhow now. You can use your farm, take pipe and distribute it, towards the plants to help to avoid dehydration. Then you can use it in your house to pour water inside there, this thing for cleaning, bathing, all those things, all those stuffs. You can use it in industry for water purposes. Speaking with Agidigbo FM, residents and tank owners highlighted the challenges in maintaining their tank and how it's being protected from contamination. It's used for storage, water storage. You understand? You can store water with this tank. At the time of dry season, you can be making use of the water. The water you stored at the rainy season, you can use it at the dry season. Health-wise, it will work as supposed. And this is a thing tell mama say at worst, kò ní tó 6 months gone. A public health expert also listed the risk associated with poorly maintaining water tanks and also the roles water tanks play in preventing the spread of diseases. Bacteria can grow on it, fungi, spiral, many other things can grow on it. Even when cockroach fall inside or certain things enters inside. Let's say 3 to 4 months is okay, but let it not be to like 6 months above. I don't advise so. Neglected water tanks poses serious health risk, as irregular maintenance is crucial to prevent contamination and structural collapse. Therefore, tank owners, policymakers and stakeholders must work together to prioritize water tank maintenance. Bowale Akimbode, Agidigbo FM News. With the current hot weather, health and climate authorities have urged people to stay hydrated and avoid the burning sun. Many Nigerians and business owners are experiencing a heat wave during the day and at night. Agidigbo FM News correspondent Elizabeth Ojesomi reports on the effect of the current weather condition. Here is a report. Nigerians are currently experiencing unstable rainfall and higher temperatures, which is affecting the living conditions of people. According to the climate change experts, the extreme temperatures amid lower power supply in some areas can trigger diseases, hydration and heat stroke. Some Nigerians are comfortable with the current weather condition, while some other Nigerians are hoping for rainfall and cool atmosphere. Speaking with Agidigbo FM News, Mr. Abdusalam Taiwo said the current atmospheric conditions is favorable to his body temperature because it boosts his energy to work better. Atmospheric weather condition makes sense. However, said the current high temperatures affect the storage of the food items. A pepper seller, Mrs. Idayat Amobikon, said the sunny weather is affecting the shelf life of tomatoes and pepper. In this hot weather, our market is spoiling too much. If it were the rainy season, there won't be a lot of tomatoes and we would have more sales and gain a lot of money. So, both hot and rainy season are okay, and we need to appreciate and accept them together. Yam sellers, Mrs. Roymat Abduganil, said the higher temperature affect the condition and quality of tubers of yam. The weather significantly affects our market because it influences our purchasing power. During unfavorable weather conditions, we are unable to buy goods at reasonable prices. Conversely, during the rainy season, the weather was cool and prices of goods tend to be lower
As a result, people can afford to buy essential items. A business owner, Mr. Chibueze Chisom, said he prefers the rainy season to the dry season. This weather, I do not like the weather, but for rain season, I like rain season. But the weather is always cool. Yeah? So sometimes rain fall, sometimes sun blow. But this one, everywhere is hot. Even in the night, to sleep is very, very difficult. Nigerians have been advised to take adequate water, stay under shade, and wear light and breathable clothing to reduce exposure to high temperatures and avoid stressful activities. Elizabeth Ojesome, Agidigbo FM News. And now it's time to link up with our United Kingdom studio, where our news correspondent brings a detail on the foreign news. News from Kunle Hamzat Studio at Gidigbo FM, United Kingdom. I am Olushola Damilola. The Department of Justice is moving to drop the federal corruption case against New York City Mayor Eric Adams, according to a memo obtained by the press. The memo, which was sent by Acting Deputy Attorney General Emi Bove, instructed the State Attorney for the Southern District to dismiss the charges. The Justice Department last year brought public corruption charges against Adams, a Democrat, which is the first prosecution of a sitting mayor, although he pleaded not guilty and the case was set to go to trial. In a statement by Alex Piro, an attorney for Adams, he reaffirms that the mayor is innocent and he will prevail. However, spokesperson for the U.S. Attorney's Office for the Southern District of New York declined to comment while citing two reasons for ordering the dismissal. The Justice Department opinion that the case has been tainted by publicity and that it is impeding with Adams' ability to do his job as mayor, including cooperating with President Donald Trump's immigration crackdown. Hamas has postponed the next hostage release scheduled to take place in Gaza on Saturday until further notice, accusing Israel of breaking the ceasefire deal. Meanwhile, in response to Hamas' postponement, Israeli Defense Minister Israel Katz said he had instructed the country's military to prepare at the highest level of alert for any possible scenario in Gaza. The defense minister described Hamas' move as a complete violation of the ceasefire agreement, although in a later statement, Hamas stated that there was still an opportunity for the release to go forward as planned. However, President Donald Trump has urged Israel to cancel the deal unless Hamas release all remaining hostages by Saturday. And that ends the news from Kunle Hamzat Studio at Gidigbo FM, United Kingdom. I am Olushola Damilola. Now in the exciting world of sport, Real Madrid boss Carlo Ancelotti admits Pep Guardiola's Man City are a nightmare to prepare for ahead of Champions League playoff first leg. City have won just 8 of their last 23 games in all competitions, but Madrid's manager insisted that a form goes out of the window in the preeminent European rivalry of this era. Ancelotti also believes the winner will be favourite to lift the title at May's final in Munich, with either Atletico Madrid or Bayer Leverkusen waiting in the last 16, and therefore is convinced the team who passes this round can go far in the competition. It will be recalled in the last 3 years that whoever won the tie between the two clubs wins the tournament. However, Madrid will be without a number of key players due to injury, with the likes of Lucas Vazquez, Antonio Rudiger, David Alaba, Ida Milaccio, and Dani Carvajal. Before we end the news around the world for this evening, here are the headlines again. Federal government eyes a $30 billion investment through raw materials information system. Oyo to partner UK on technology-based agri solutions. Hamas postpones the next hostage release, claiming Israel has broken terms of ceasefire deal. Carlo Ancelotti predicted either Real Madrid or Manchester City will win the Champions League title. Don't forget that you can listen to us live on our website www.agidigbo887fm.com. You can also download our mobile app on the Google Play Store and iOS. Simply search for Agidigbo 88.7 FM. Follow us on Facebook at Agidigbo 88.7 FM, on Twitter and Instagram at Agidigbo 887 FM, and subscribe to our YouTube channel. If you have news, stories and tips for us, contact our newsroom on 070-8714-4865 or send us a mail on newsroom@agidigbo887fm.com. And just before we finally go on news around the world for this evening, here is a quick tip. You do not have to be great to start, but you have to start to be great.
And with that, we've come to the end of the news around the world on the most listened to radio station, Agidigbo 88.7 FM Ibadan. I am Wuraola Yusuf. Thank you for listening. Good evening. News is information, and information is power. At Agidigbo 88.7 FM, we bring the news from top to bottom. The Oyo State government has said the over 1.5 million out-of-school children. We give you reports from Oyo State. The Oyo State House of Assembly has called for thorough investigation. The Southwest in Nigeria and the rest of the world. Has clarified that the body did not receive any cash support from international development. Trust us to keep you informed every hour, every day. Agidigbo 88.7 FM, the people's voice. Agidigbo will stand out in making the people's voice a priority. A. Actively telling the stories that matter to you. G. Going the extra mile to get the truth at all times. I. Integrity as a watchword is a value we will never compromise. D. Doing what we know how to do best, which is giving you a voice. I. Impact-driven broadcasting is so dear to us. G. Getting the facts that help us remain truth-speaking, truth-living, and truth-loving. B. Building on a foundation that speaks against injustice and other threats to development. O. Ours is a station on the side of accountability, transparency, peace, and justice. Radio at its best. Agidigbo 88.7 FM, the people's voice. Bẹ̀bẹ̀rẹ̀ o ẹ lọ borí omi. Bẹ̀bẹ̀rẹ̀ o ẹ lọ borí omi o ìfọkànbalẹ̀ lẹ̀ ó rà o. Lórí ilé abilẹ̀ tẹ́ bá ra lọ́dọ̀ wa o. Bẹ̀bẹ̀rẹ̀ ẹ lọ borí omi. Àwọn èsè màgòmágó. Bẹ̀bẹ̀ talẹ̀ o ẹ lọ borí omi. Talẹ̀ o ẹ lọ borí omi o kòkó ń tẹ yìí ní ìtẹ̀bẹ́ta o ilé ní mọ́tò ní àbílẹ̀ lẹ́sìn ni o bẹ́bẹ́ talẹ̀ ẹ lọ borí omi. Agidigbo 88.7 FM. Ó ti ń wáyé kò ì wáyé rí. Ó ti ń ṣẹlẹ̀ kò ì ṣẹlẹ̀ rí. Àkọ́kọ́ orí ẹ̀ nílẹ̀ Ìbàdàn. Ilé-iṣẹ́ rédíò àkọ́kọ́ tó ń ṣiṣẹ́ fún wákàtí 24 gbáko lónírúurú ètò àti ìròyìn tó gbámúṣe lójoojúmọ́ láti jẹ́ kẹ́ ẹ jẹ̀gbádùn ìgbóhùnsáfẹ́fẹ́ àṣetán láti máa dùn yẹn nínú. Àgídìgbò 88.7 FM ohùn aráàlú. Agidigbo 88.7 FM. jẹ́jẹ́ ńlá gbọ́ sun òrìṣà oko ìyá kò gìrìgbà èèyàn tí ó gbà sọ̀gó tìgbó tìjù ni ó mọ̀ ìròyìn tó gbà lè gbòkó tí ò lẹ́jà ń bákan nínú iléeṣẹ́ rédíò Àgídìgbò láò ti gbọ́ kárí àgbáyé ni wọ́n ń gbọ́ wá tilé toko làágbèjò. This is Kunle Amzat Studio, Agidigbo 88.7 FM. Ẹ káàbọ̀ sórí àkójọpọ̀ ìròyìn. Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ Àgídìgbò FM 88.7 la ó ti máa gbọ́. Ẹ káalẹ́ o, àsìkò iṣẹ́ látàárọ̀. Àkójọpọ̀ ìròyìn wa rèé fún tàlẹ́ òní láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n Títílayọ̀ Àkàndé lóníròyìn yín ṣáájú ẹ̀gbọ́n kókó tó wà nínú àkójọpọ̀ ìròyìn náà. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ń fojú sun ìdókòwò ọlọ́gbọ̀n bílíọ̀nù dọ́là látara àjọ tó mójútó ọrọ̀ àti ohun àlùmọ́nì. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ dóòlà àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbonìṣe Ìbàdàn lẹ́yìn tí wọ́n fi afẹ́fẹ́ olóró kan símú. Ikọ̀ Hamas sún àsìkò tí wọ́n ó tú àwọn tó wà ní ìgbèkùn wọn sílẹ̀ síwájú pẹ̀lú àlàyé pé Israel ti rúfin àdéhùn ìdáwọ́ ogun dúró tó ń bẹ láàrin wọn. Carlo Ancelotti sọ àsọtẹ́lẹ̀ wípé ìkan nínú ikọ̀ Real Madrid tàbí Manchester City ni yóò jáwé olúborí níbi ìdíje Champions League. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ti ṣèfilọ́lẹ̀ ojú òpó ayélujára ìgbàlódé tó ní í ṣe pẹ̀lú àmójútó àwọn ohun àlùmọ́nì lójú náà ti ṣe àgbélárugẹ ọ̀rọ̀ ilé-iṣẹ́ tó ń ti láti fa ojú àwọn olùdókòwò mọ́ra. Ètò yìí tí ìgbìmọ̀ àpapọ̀ tó mójútó ọ̀rọ̀ ìdàgbàsókè àti iṣẹ́ ìwádìí ohun àlùmọ́nì ṣe àkóso rẹ̀ ní ìrètí wà pé yóò mú ìdókòwò èyí tí owó rẹ̀ tó $30 bílíọ̀nù wọ ilẹ̀ yìí wá látara àmójútó àwọn ọ̀rọ̀ ilẹ̀ yìí. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ìṣísọ lójú ètò náà lónìí nílùú Àbújá, mínísítà fún àgbékalẹ̀ ohun ọ̀tun sáyẹ́ǹsì àti ìmọ̀ ẹ̀rọ ìjìnlẹ̀ Olóyè Uche Nnaji ó tẹ̀pẹ̀lẹ̀ mọ́ bí ìgbésẹ̀ náà ṣe mú àyípadà bá ẹ̀ka ètò ọrọ̀ ajé torílẹ̀-èdè wa Nàìjíríà. Olóyè Nnaji tún mẹ́nubà bí àìsí àkọsílẹ̀ àlàyé tó tó nípa àwọn ọrọ̀ àti ohun àlùmọ́nì tó fi mọ́ àwọn ibùdó wọn ti mú kí iná ilé-iṣẹ́ náà ojú àjọrẹ́yìn èyí tó ṣokùnfà rírọ̀gbọ̀kúnlé kíkó nǹkan wọlé láti ilẹ̀ òkèèrè lọ́pọ̀lọpọ̀ àti àdínkù nínú ìgboyà táwọn olùdókòwò ní nínú orílẹ̀-èdè yìí. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣetán láti jàǹfààní látara ìbáṣepọ̀ pẹ̀lú ibùdó tó mójútó ọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀ nílànà ìmọ̀ ẹ̀rọ ìjìnlẹ̀ ìgbàlódé torílẹ̀-èdè United Kingdom lágbọ̀n mímú àgbélárugẹ bá iṣẹ́ àgbẹ̀ àti nǹkan ọ̀sìn nípasẹ̀ ojútùú ìmọ̀ sáyẹ́ǹsì àti ìmọ̀ ẹ̀rọ ìjìnlẹ̀ ìgbàlódé. Èyí ni bí ibùdó náà ṣe ṣetán láti kọ́ ibùdó ṣíṣe iṣẹ́ àgbẹ̀ lílànà ti ìgbàlódé sí ọ̀kan lára àwọn ààyè iṣẹ́ àgbẹ̀ ìgbàlódé tó ń bẹ nípìnlẹ̀ Ọ̀yọ́, èyí tí yóò mú àyípadà ọ̀tun bá iṣẹ́ àgbẹ̀ nípìnlẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni yóò pèsè àwọn akọ́ṣẹ́mọṣẹ́ pẹ̀lú ọ̀rọ̀ àti àǹfààní lẹ́ka náà. Olùbádámọ̀ràn àgbà sí gómìnà ìpínlẹ̀ yìí lẹ́ka okòòwò nídìí iṣẹ́ àgbẹ̀ Ọ̀mọ̀wé Débọ̀ Àkàndé ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò àbẹ̀wò tí ikọ̀ láti orílẹ̀-èdè United Kingdom ṣe sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé nílùú Ìbàdàn. Ọ̀mọ̀wé Àkàndé túbọ̀ ṣàlàyé pé kíkọ́ ibùdó náà ló jẹ́ iṣẹ́ àkànṣe kan tí yóò ṣàǹfààní lọ́pọ̀lọpọ̀ fún ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn akẹ́kọ̀ọ́ bíi 10 ní ilé ẹ̀kọ́ gbogbonìṣe Ìbàdàn The Polytechnic Ìbàdàn ni wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́ báyìí láwọn ilé ìwòsàn ìjọba kọ̀ọ̀kan lẹ́yìn tí wọ́n fa afẹ́fẹ́ olóró símú tí wọ́n sì ṣubú lulẹ̀ lójijì lónìí. Àwọn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú wọn kò rò wọ́n ṣàlàyé pé àwọn akẹ́kọ̀ọ́ tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ẹ̀ka ìmọ̀ SLT ni wọ́n jókòó sí gbọ̀ngàn ìkẹ́kọ̀ọ́ wọn nígbà tí àwọn akẹ́kọ̀ọ́ méjì kan fìjà pẹ́ẹ́ta táwọn èèyàn míín sì gbìyànjú láti pẹ̀tù sí aáwọ̀ náà. Lójijì ni afẹ́fẹ́ olóró kan bíi májèlé gba afẹ́fẹ́ kan tí wọ́n ní ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ náà ló ṣì sílẹ̀. Èyí ṣokùnfà bí àwọn akẹ́kọ̀ọ́ yìí ṣe bẹ̀rẹ̀ sí ní ṣubú lulẹ̀ táwọn kan sì dákú lọ́rùn gbọ̀dàn. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ní kété tí wọ́n gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ yìí ní kọmíṣánná àfẹ́tò ìlera dókítà Olúwaṣèrémí Ajétúmọ̀bí léwájú ikọ̀ rẹ̀ láti lọ dáhùn sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ọ̀hún. Dókítà Ajétúmọ̀bí ló ti wá rọ àwọn alákòóso ilé ẹ̀kọ́ gbogbonìṣe Ìbàdàn láti ṣiṣẹ́ ìwádìí tó múnádóko lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún kí wọ́n ó sì rí dájú pé àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ti ọwọ́ wọn wáyé wọ́n fi mú wọn dánrin òfin. Ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ gbogbonìṣe Ìbàdàn Ọ̀mọ̀wé Táíwò Abidin Lásìsì ó dúpẹ́ fún bí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe dáhùn sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì náà tó sì jẹ́jẹ́ láti fojú àwọn tó ṣiṣẹ́ láabi náà hàn dé. Ṣíṣe àtúnṣe àti àmójútó àwọn àgbá tó ń gbé omi dúró ló ṣe pàtàkì fún omi tó mọ́ tó sì já geere. Ẹ̀wẹ̀, àìkọbi ara sí i ó lè ṣokùnfà ìdọ̀tí àti kíkó àwọn kòkòrò sínú ó lè rẹ àgbá náà sára
tàbí kó ṣokùnfà àwọn àìsàn míì tó lè ṣe àkóbá fún ìlera. Nínú àkànṣe ìròyìn yìí, akọ̀ròyìn wa Bọ̀wálé Akínbọ̀dé yànnàná pàtàkì àtúnṣe àti àmójútó àwọn àgbà tó ń gbomi sínú, ìdojúkọ táwọn alágbà ń kojú àtàwọn nǹkan míì tó rọ̀ mọ́ ìmọ́tótó omi àti ìjágeere rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ààbò ìròyìn ọ̀hún rèé. Mímu omi tó mọ́ tónítóní ló jẹ́ ẹ̀tọ́ fún gbogbo ilé kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń pọn omi pamọ́ fún àsìkò tó bá nílò rẹ̀. Wọ́n ní eléyìí ṣe pàtàkì láti dájú pé à ń ṣe ìmọ́tótó táǹkì tá à ń pọnmi ọ̀hún sí gẹ́gẹ́ bí àjọ elétò ìlera lágbàáyé ti wé. Wọ́n ní kálukú ló láǹfààní sí omi tó dára láti mu tó sì jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀tọ́ ọmọnìyàn. Àjọ ọ̀hún tún ṣàlàyé wípé àwọn táǹkì tá a fi ń pọnmi sí wọ́n gbọ́dọ̀ ṣe ní ìlànà tí yóò rí dájú pé ààbò wà lórí rẹ̀ àti kó wà ní mímọ́ tónítóní fún aráàlú. Nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ rédíò Àgídìgbò, àwọn tó ń ṣe táǹkì omi ọ̀hún àtàwọn tó ń tà á ló ń ṣàlàyé pé ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe àṣìṣe o nígbà tó bá ń ṣe ìmọ́tótó táǹkì omi ọ̀hún àti pé ewu tó rọ̀ mọ́ àìṣe ìmọ́tótó rẹ̀. Nígbà tó ń bá Àgídìgbò FM sọ̀rọ̀, àwọn olùgbé àtàwọn tó ní táǹkì omi wọ̀nyí wọ́n ṣàlàyé àwọn ìpèníjà nípa ṣíṣe ìmọ́tótó táǹkì wọn àti bó ṣe jẹ́ pé ó ti ń ṣe àkóbá fún ìlera ènìyàn. Láàárín ẹ̀ẹ̀mejì lọ́dún máa pe àwọn plumber pé kí wọ́n bá mi fọ inú ẹ̀, tí wọ́n dẹ̀ máa fọ inú ẹ̀ tó yẹ pé yóò tún mọ́. Kódà omi inú sọ́ẹ̀sì a kì í ní wàhálà lórí omi nínú sẹ́ẹ̀ tó ní bá a máa tá a bá ti fílẹ̀ ẹ̀ báyìí bí omi wọn bíbọ̀pù ọ̀bà bí omi láàárín 5 days àwọn ń lò ní lọ. Wọ́n máa kó inú ẹ̀ wọ́n máa fọ̀ tí inú ẹ̀ tún máa dàbí tuntun ni. Òsìpé bọ́yá omi ìdọ̀tí kankan máa wà ń bẹ̀. Ẹ̀ẹ̀mejì 6 months là á fi mọ́ ó tọ̀dọ̀ tèmi. Táǹkì tó bá dọ̀tí tẹ́yìn ò fọ̀ ẹ̀yin ò lè enjoy ẹ̀, but when you wash your tank tó dẹ̀ wà neat then ẹ̀yin ò lè gbádùn omi téèyàn mú ń bẹ̀. Tí gọ́ọ̀mẹ̀ntì náà bá assist tó jẹ́ pé àwọn náà monitor those kind of a thing ó máa wà okay. Akọ́ṣẹ́mọṣẹ́ onímọ̀ nípa ètò ìlera kan ó ṣàlàyé ewu tó rọ̀ mọ́ àìṣe ìmọ́tótó táǹkì tá à ń pọnmi sí àti ipa tí omi inú táǹkì yìí ń kó nípa dídáàbòbò ìtànkálẹ̀ àwọn àrùn. Dídágunlá sí ṣíṣe ìmọ́tótó táǹkì tá à ń pọnmi sí yìí ló léwu púpọ̀ fún ìlera ènìyàn. Nítorí náà wọ́n á rọ àwọn tó ní táǹkì omi wọ̀nyí àti àwọn tó ṣàgbékalẹ̀ òfin tó ṣe ìṣàkóso rẹ̀ àtàwọn tọ́rọ̀ tún kàn wípé kán ṣiṣẹ́ papọ̀ láti dájú wípé àwọn èèyàn ń ṣe ìmọ́tótó táǹkì tí wọ́n ń pọn omi sí. Olúwaṣẹ́gun Adéṣetán ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ rédíò Àgídìgbò. Pẹ̀lú bí ojú ọjọ́ ṣe ń gbóná lásìkò yìí, àwọn aláṣẹ ẹlẹ́ka ètò ìlera àti àyípadà ojú ọjọ́ ni wọ́n ti rọ àwọn aráàlú láti máa mu omi lóòrèkóòrè kí wọ́n sì sá fún oòrùn tó mú gangan náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn oníṣòwò ni wọ́n ń fojú winá oòrùn tó mú gangan lọ́sàn-án àti lóru. Akọ̀ròyìn wa Elizabeth Ọ̀jẹ̀sánmi ó jábọ̀ ròyìn lórí ipa tí ojú ọjọ́ lásìkò yìí ń kó lára àwọn aráàlú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà rèé. Àwọn èèyàn lẹwa Nàìjíríà ni wọ́n ń fojú winá àìṣedéédé òjò àti bí ojú ọjọ́ ti ṣe rí nírú àsìkò yìí léyìí tí ò bára sọgbà ọgbà bẹ́ẹ̀ ni bójú ọjọ́ ṣe rí ọ̀hún ni ló ń ṣe akùdé fún ìgbáyégbádùn àwọn aráàlú. Gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ onímọ̀ nípa ojú ọjọ́ ti ṣe fìdí rẹ̀ múlẹ̀, wọ́n ṣàlàyé pé bí ojú ọjọ́ ti ṣe rí yìí àti iná mọ̀nàmọ́ná ń ṣe mọ̀nàmọ́ná láwọn apá ibìkan lórílẹ̀‐èdè wa Nàìjíríà ń ló lè ṣokùnfà àjàkálẹ̀ àrùn àti oríṣiríṣi àìsàn sí àgọ́ ara. Púpọ̀ nínú àwọn èèyàn lẹwa Nàìjíríà ìní bójú ọjọ́ ti ṣe rí yìí bá lára mu tí ọ̀pọ̀ nínú wọn ṣì ń retí òjò àti ojú ọjọ́ èyí tó bára sọgbà. Nígbà tí wọ́n bá ikọ̀ ròyìn iléeṣẹ́ wa Àgídìgbò FM sọ̀rọ̀, ọ̀gbẹ́ni Abdulsalam Taiwo ṣàlàyé pé bójú ọjọ́ ti ṣe rí nírú àsìkò yìí ń ló bára òun sọgbà nítorí pé ó ń fún òun ní okun àti agbára láti ṣiṣẹ́ síwájú àti síwájú sí i. Because for me o whether is a cool bá ṣe jẹ táì pé ètò ìgbẹ́jẹ́ pé too much of heat so whether yẹn ó dẹ̀ regulate because olórí jẹ́ kí n ṣiṣẹ́ at least ó tó wá bí 2 days mo ṣiṣẹ́ bọ̀ torí weather ó lè jẹ́ kí n ṣiṣẹ́ at any time. Àwọn tí wọ́n ń ta tẹnu oúnjẹ ni wọ́n kòrò ojú sí bí ojú ọjọ́ ti ṣe rí yìí níbi wọ́n ṣe ṣàlàyé pé ńṣe ló ń ṣe àkóbá fún àwọn oúnjẹ èyí tí wọ́n ń kó pamọ́ fún títà.
ìyá kan èyí tó ń ta ata nínú ọjà ìyáàfin Idayat Amobikan ló ṣàlàyé pé bí oòrùn ti ṣe ń ràn tó sì le kokoko yìí ni ló ń ṣe àkóbá fún àwọn ata àti tòmẹ́tò èyí tó ń kó pamọ́ fún títà lọ́jọ́ iwájú. inú ooru tá a wà náà lọjà ń bàjẹ́ jù tó bá dásìkò ní òjò ọjọ́ lè bàjẹ́ tó báyìí kò pé ìwà ń bi ọjà tiwa àmọ́ sí àmọ́ pé àwa náà là ń fọ́ ooru àwa náà la sì tó ń fẹ́ kí nǹkan ó tutù. bákan náà lẹni tó ń ta iṣu ìyáàfin Roimot Abdulganiu náà ṣàlàyé pé bí ojú ọjọ́ ti ṣe rí yìí ń ló ń ṣe akùdé fún bí iṣu ti ṣe ń dàgbà àti irú iṣu èyí tí wọ́n ń tà lójú ọjà bí ó ti ṣe gbé wọn tó. àwọn àfẹ́sẹ̀ ọjà wa gan-an orí kò jẹ́ kára púpọ̀ sórí igbá wọ̀nba náà là ń rà wẹ́dà yẹn àfẹ́sẹ̀ ọjà wa gan nítorí ooru yẹn tó bá dásìkò òjò ọjà yẹn tún máa wà òkè dáadáa kódà ọjà tún máa lẹ́sì bá dásìkò òjò àjẹ tó jẹ́ nǹkan èso ó máa lẹ́sì dáadáa bá dásìkò òjò. olókoòwò kan ọ̀gbẹ́ni Chibueze Chisom náà ṣàlàyé pé òun nífẹ̀ẹ́ àsìkò òjò ju àsìkò ẹ̀rùn lọ. wọ́n ti wá rọ àwọn èèyàn ilẹ̀ wa Nàìjíríà láti máa mu omi nírú àsìkò yìí kí wọ́n sì máa fi gbogbo ìgbà dúró lábẹ́ bòójì. ọgbà bẹ́ẹ̀ ni wọ́n tún rọ̀ wọ́n láti máa wọ aṣọ tí ò wúwo lára lójúnà àti mú àdínkù bá ara gbígbóná. Nigerians have been advised to take adequate water, stay under shade, and wear light and breathable clothing to reduce exposure to high temperatures and avoid stress. ní báyìí ẹ jẹ́ ká darapọ̀ mọ́ oníròyìn wa nílé iṣẹ́ rédíò Àgídìgbò FM nílùú London lórílẹ̀‐èdè United Kingdom fún ìròyìn ilẹ̀ òkèèrè. ìròyìn rèé láti Àgídìgbò studio ẹ̀ka ti United Kingdom. Ọdúnayọ̀ Ògúnládé ni oníròyìn yín. Ilé-iṣẹ́ tó ń rí ṣètò ìdájọ́ lórílẹ̀‐èdè Amẹ́ríkà ti gbé ìgbésẹ̀ láti jáwọ́ nínú ẹjọ́ tó pè tako alábòjútó New York City Mayor Eric Adams. Àtẹ̀jáde kan bí ẹni tó ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí igbákejì agbẹjọ́rò àgbà fúnlẹ̀ Amẹ́ríkà Emil Bo fi síta ti pàṣẹ fún ẹni tó ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí agbẹjọ́rò fún ìpínlẹ̀ lẹ́lẹ́kùnjẹkùn láti wọ́gilé àwọn ẹ̀sùn tí wọ́n fi kan Mayor Eric Adams àti ṣíṣe àgbéyẹ̀wò àwọn ọ̀rọ̀ tó jẹmọ́ ti ètò ìdìbò tí wọ́n fi yan àwọn alábòjútó nínú oṣù kọkànlá lọ́dún tó kọjá ní ilé-iṣẹ́ tó ń rí ṣètò ìdájọ́ fi ẹ̀sùn kan Adams tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú Democrat wípé ó lẹ́bọ lẹ́rù léyìí tí wọ́n sì ti múra láti gbé e lọ sílé ẹjọ́. nígbà tí Alex Spiro tó jẹ́ agbẹjọ́rò fún Adams ń sọ̀rọ̀ ó ní òun ti sọ ṣáájú àkókò yìí wípé oníbàárà òun kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án àmọ́ ní báyìí òtítọ́ ti lékè. Àtẹ̀jáde náà ṣàlàyé ìdí méjì tí wọ́n fi dá ẹjọ́ náà nù. Àkọ́kọ́ ni wípé Adams ń ṣiṣẹ́ rẹ̀ bó ti tọ́ àti bó ti yẹ gẹ́gẹ́ bí alábòjútó. Bẹ́ẹ̀ sì ni ó tún gbà láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú Trump nípa fífi òfin de àwọn tó ń wọ ilẹ̀ Amẹ́ríkà lọ́nà tí kò tọ́. Ikọ̀ Hamas ń dúnkòokò láti mú ìfàsẹ́yìn bá ìtúsílẹ̀ àwọn ọmọ Israel tó wà láhàámọ́ wọn pẹ̀lú àlàyé wípé orílẹ̀-èdè Israel kò tẹ̀lé àdéhùn tí wọ́n jọ ṣe láti dáwọ́ ogun dúró fún sáà díẹ̀. Ikọ̀ Hamas ṣàlàyé pé àwọn tó yẹ kí àwọn tú sílẹ̀ lọ́jọ́ àbámẹ́ta ni àwọn kò ní lè tú sílẹ̀ mọ́ títí dìgbà tí àṣẹ yóò fi wá látọ̀dọ̀ adarí ikọ̀ náà. Orílẹ̀-èdè Israel ṣàpèjúwe ìgbésẹ̀ tí Hamas ń gbìyànjú àti gbé gẹ́gẹ́ bí èyí tó lòdì sí àdéhùn tí wọ́n jọ ṣe lórí dídáwọ́ ogun dúró fún sáà díẹ̀ náà. Adarí ikọ̀ ọmọ ogun ilẹ̀ Israel ọ̀gágun Israel Katz ti pa láṣẹ fún àwọn ọmọ ogun orílẹ̀-èdè náà láti dúró tìjàtìjà láti lè kọlu ikọ̀ Hamas bí wọ́n bá fẹ́ gbọ́wọ́kọ́wọ́ lágbègbè Gaza. Ẹ̀wẹ̀ ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump ti rọ ilẹ̀ Israel láti wọ́gilé àdéhùn tó ṣe pẹ̀lú ikọ̀ Hamas bá ń tẹ̀síwájú nínú ìdúnkokò rẹ̀. Àwọn olùpẹ̀tùsáwọ̀ sì ń retí ohun tí yóò ṣẹlẹ̀ nígbà tí ó fi di ọjọ́ àbámẹ́ta. Kò ní jù báyìí lọ láti iléeṣẹ́ rédíò Àgídìgbò ẹ̀ka ti United Kingdom. Ọdúnayọ̀ Ògúnládé ni oníròyìn. Ẹ káàbọ̀ padà látọ̀dọ̀ oníròyìn wa nílé iṣẹ́ rédíò Àgídìgbò FM ẹ̀ka ti United Kingdom níbi tá a ti gbọ́ ìròyìn ilẹ̀ òkèèrè. Ọ̀gá àgbà ẹgbẹ́ àgbábọ́ọ̀lù Real Madrid Carlo Ancelotti ló ti wí pé ọ̀kan nínú ikọ̀ rẹ̀ tàbí ikọ̀ Manchester City tí Pep Guardiola ni yóò jáwé olúborí níbi ìdíje Champions League tó ń lọ lọ́wọ́. Ẹgbẹ́ àgbábọ́ọ̀lù Manchester City ni wọ́n ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́jọ nínú 23 lápapọ̀. Ẹ̀wẹ̀ ikọ̀ Real Madrid ni wọ́n mọ̀ kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ wọn náà láìsí àwọn agbábọ́ọ̀lù wọn kọ̀ọ̀kan tó ní kìmí bíi Lucas
Anthony Rudiger, David Alaba, Eda Militao àti Dani Carvajal látàrí bí wọ́n ṣe fara ṣèṣe. Kí n tó dánu dúró lórí àkójọpọ̀ ìròyìn wa tálẹ́ òní, ẹgbẹ́ kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ ń fojú sun ìdókòwò ọlọ́gbọ̀n bílíọ̀nù dọ́là látara àjọ tó mójútó ọrọ̀ àti ohun àlùmọ́ọ́nì ilẹ̀ yìí. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ dóòlà àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbonìṣe Ìbàdàn kan lẹ́yìn tí wọ́n fi afẹ́fẹ́ olóró kan símú. Ikọ̀ Hamas sún àsìkò tí wọ́n ó tú àwọn tó wà ní ìgbèkùn wọn sílẹ̀ síwájú pẹ̀lú àlàyé pé Israel ti rúfin àdéhùn ìdáwọ́ ogun dúró tó ń bẹ láàrin wọn. Carlo Ancelotti sọ àsọtẹ́lẹ̀ wípé ìkan nínú ikọ̀ Real Madrid tàbí Manchester City ni yóò jáwé olúborí níbi ìdíje Champions League. Láti fi ohunkóhun tó wà létí lórí ìròyìn àti ìṣẹ̀lẹ̀ gbogbo, ẹ lè pe yàrá ìròyìn wa lórí 07087144865 tàbí ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sórí @agidigbo887fm.com. ẹ lè kàn sí wa lórí ìtàkùn ayélujára wa www.agidigbo887fm.com láti gbọ́ wa ketekete tàbí lórí app wa. Ẹ lọ sórí Google Play Store kí ẹ download Agidigbo 88.7 FM app. Ẹ wá wa lọ sórí ìtàkùn abánidọ́rẹ̀ẹ́ Facebook Agidigbo 88.7 FM àti abánidọ́rẹ̀ẹ́ Instagram @Agidigbo 887 FM. Bákan náà ẹ̀wẹ̀, ẹ lè darapọ̀ mọ́ wa lójú òpó YouTube wa Agidigbo 887 FM. Àmọ̀ràn wa tálẹ́ òní láti ní gbogbo nǹkan tó wọ̀ tán kó tó gbé ìgbésẹ̀ lórí ohun tó ń gbèrò lọ́kàn. Ẹ̀wẹ̀ o ní láti bẹ̀rẹ̀ níbì kan kó tó kó àwọn ọ̀rọ̀ tó wọ̀ jọ. Ó pé àkójọpọ̀ ìròyìn wa rèé fún tálẹ́ òní láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Ìyókù tún dé lọ́la fún àkọ́tún ìròyìn. Títílayọ̀ Àkàndé ló ti ń ròyìn àníṣúra wa o. Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ Àgídìgbò FM 88.7 la ó ti máa gbọ́. Bí jẹjẹrẹ ti jẹgi tó dáa nínú oko tí sọ ọ́ dìdàkudà, bẹ́ẹ̀ ni ìròyìn ẹlẹ́jẹ̀, ìròyìn òfegè, irọ́ funfun báláwú ṣe é ṣayé èèyàn dà. Jìnnà sí kíkọ tàbí títàn ká ìròyìn ẹlẹ́jẹ̀ lórí ẹ̀rọ ayélujára tàbí alátẹnudẹnu. Ìròyìn ẹlẹ́jẹ̀ dàrúrú ni, ẹ jìnnà sí i. Ẹ já sòdodo tí gbórílẹ̀-èdè lékè. Àgídìgbò FM 88.7 ló ní bó ṣe jóun aráàlú ó gbọ́dọ̀ jẹ́ òdodo.